mo tún ti dé o gẹ́gẹ́ bí ìṣe mi. Ìwọ ọkọ àbí boyfriend, nítorí pé ìyàwó rẹ, nítorí pé owó rẹ̀ ga ju tiẹ̀ lọ, ó rówó fi ṣayé, nínú ilé òun ló máa ń ṣe nǹkan, aláṣírí rẹ ni, ì máa ń bọ́ àṣírí rẹ, ó sì ní ìtẹríba fún ọ gẹ́gẹ́ bí ọkọ rẹ̀. Ó wá wò ó, òkun 2 mọ́ 3, ó wò níjọ́ kan pé ṣé bó ṣe máa bá ìrìn àjò ayé rẹ lọ lè. Ó wá gbọ́dọ̀ babaláwo lọ, ó gbọ́dọ̀ aláàfáà lọ, ike kan bẹ́ẹ̀ wá wọ̀rọ̀ kò fi ṣàdá. Ó bá sì ronú rẹ wò lẹ́lẹ́kejì kó tó gbé ìgbésẹ̀ tó fẹ́ gbé yìí o, nítorí wípé ìgbà míì ó lè jẹ́ ìgbésẹ̀ sí ìparun.